Bàbá mi. Ládùúgbò gbogbo oògùn tá a ti lò sápá ẹ̀ èmi ò rò pé àyípadà kankan ń dé bá o. Ọmọ ìbá lójú ogun àyípadà ń dé èmi mo mọ bí ti ń ṣe mí lágbo ara tẹ́lẹ̀ mo sì mọ pò tó wà báyìí ó ń dé díẹ̀díẹ̀ ni díẹ̀díẹ̀ ni. àwa mọ̀ pé n tó báyìí. Kábíyèsí gan ò mọ̀ wípé tó báyìí tí wọ́n bá mọ̀ wípé tó báyìí irú àwa wa ni wọ́n ràn wá dọ̀ yín gẹ́gẹ́ bí olóyè àwọn fúnra wọn ni wọn ò bá wà. Bẹ́ẹ̀ ni àmọ́ mo mọ̀ lóore ẹ bá mi kí kábíyèsí ẹni kò sí láburú kó lára ọ̀tá ń lé ẹ̀yìn àmọ́ ìṣe léègbín kò ní ẹ pẹ̀lẹ́. ṣé obìnrin yẹn àtẹ̀yìntàn lásán bíi tèmi náà. bẹ́ẹ̀ mọ́ bẹ́ẹ̀ mọ́. èyí pọ̀. Ayọ̀ ó gbẹ́gẹ̀ sí ọkùn pín. Ẹ pẹ̀lẹ́ àjíṣẹ́ fún kábíyèsí gbogbo ohun tí ojú wa rí. aláàárẹ̀ ìjàgbá o ẹ mọ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ẹni tẹ́ ẹ fi ṣe ibà lójú ogun nílẹ̀ yìí bí ó bá ṣe pé ńgbà tá à ń dóye àwọn gíẹ́gíẹ́ kan lẹ́lọ́mú balógun iná ti dilẹ̀ lẹ́yìn asunṣu jẹ́. lóògùn ọ̀fẹ́ o. ẹ káre. mo rójú ìjà ńlá sáná mo rí bẹ́ẹ̀. ọkùnrin nù. lórí tó ṣe àkàlàmọ̀gbò tó fi dẹ́kun ẹ̀rín tó bá ṣe gúnugún ni yóò gùn òkùnkùn tó bá ṣe èèyàn kan lásán ni yóò ti já okùn ẹ̀mí balógun ti anílùú kábíyèsí kẹ́mi ọláwù. Ayọ̀ ó gbẹ́gẹ̀ sí ọkùn pín. tọ́ kò jù bá lọ àjíṣẹ́ yìí àwọn náà. kankan lè wé iná jọmọ wàràwàrà ń lọmọdé tó kó èsìsì bọ̀ afẹ́fẹ́ lẹ́lẹ́ o bá ń dá padà wá sílé ayé ẹ̀fúùfù lẹ̀lẹ̀ dá àṣàbí padà sílé ayé o àṣàbí o. káàbọ̀ kúrin ọkọ mi. Àṣàbí òròjú mi ìyá rẹ ni látòní lọ Àṣàbí ọmọ bíbí inú ẹ̀mí ọlá tó rera ọ̀rọ̀ rẹ ti dọ́kọ́ ọkọ ló ní kọ́rọ̀ rẹ ó máa kọ wọ́n lóminú bẹ́ẹ̀ lọ̀rọ̀ rẹ ti dàdá àdá ń ló ní kọ́rọ̀ rẹ ó máa là wọ́n láyà gàràgà bí olúkòso. Ẹyẹ ayé o. Ẹyẹ mọ̀gàmọ̀gà sòrò. Ẹyẹ àgbà. Ẹyẹ mọ̀gàmọ̀gà sòrò. Balógun o gẹ́gẹ́ bí atọ́nà rẹ̀ a wá láti sí ọ ní gẹ́rẹ́ ìpàkọ́ ni o. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí o ṣe mọ̀ pé àwa ìyá a lè fi ẹ̀kọ́ tọ́ná fún ọ jẹ Balógun torí pé etí inú òun lè jò ń lò ó sì gbọ́dọ̀ gbọ́ ìkìlọ̀ tí a bá ṣe fún ọ. Balógun oògùn tí kábíyèsí ní o lọ jà o ò gbọ́dọ̀ já o. Bẹ́ẹ̀ ni Balógun torí pé ìgbọràn ó sàn ju ẹbọ rúru lọ. ẹ dákun ohun tẹ́ ẹ wíwọ̀n mú ọ gbọ́ dáadáa ẹ má bínú o ṣé ẹ mọ̀ pé etí ọ̀tún tí mo kọ sí yín ó ṣeé ṣe kẹ́ ẹ mọ́mọ́ ẹ retí ọ̀tún tẹ̀ ń wò yìí wọ́n ti gé e lọ tipẹ́ wọn ì gbọ́rọ̀ mọ́ ẹ jẹ́ ń kí tòsí kẹ́tùn wí dáadáa ó yá kí lẹ kó bá rán yín. ẹ̀yin lọkùnrin yẹn sọ
bí mo tẹ̀lé yín wá lásán ni ẹ sọ fún wọn. bí mo ṣe wí lẹ́ẹ̀kan náà ni. wọ́n ní kí yín wọ́n ní ṣe yín pẹ̀lẹ́ wọ́n ní ẹ kú ọmọ ṣe o wọ́n ní ṣùgbọ́n ṣé balógun àwọn sì ni mo ní wọ́n bá pa àlàáfíà àwọn jẹ́ mo ní bẹ́ẹ̀ ni wọ́n ní balógun àwọn kọ́ wọ́n náà mọ̀ yín pé burú jù bá ń lọ pé àwọn sì gbọ́ ìtàn nínú ìran yín nídìílé yín ẹlòmíì ò jẹ́ balógun ńlẹ̀ yìí kò sógun tẹ́ ẹ̀ dojú kọ tẹ́ ìṣẹ́gun pé ju gbogbo rẹ̀ lọ kẹ́ ẹ̀ rántí pé láyé olúgbọ́n o olúgbọ́n ṣe eré o kẹ́ ẹ̀ rántí pé láyé àrẹ̀sà ṣe bákan náà o kò gbọ́dọ̀ bàjẹ́ lórí yín o ogun tẹ̀yìn lọ tẹ́ ẹ ní ọgbọ́wọ́ sí lọ́wọ́ yín yìí wípé ẹ tún bẹ́ẹ̀ dé o pé ogun obìnrin lásán ogun obìnrin atẹ̀yìntọ̀ wípé kò yẹ kó jẹ́ pé ni ẹ wà lébẹ̀ pé àwọn fẹ́ rí i pé ẹrẹ́yìn obìnrin. kí n padà lọ sójú ogun ọ̀hún kí n lọ tógun jà. èmi ò lóògùn lẹ́yẹ èmi ò lẹ́yẹ lóògùn abàdó wẹrẹwẹrẹ ńlẹ ṣíṣe gidi lẹ́yìn ilẹ̀kùn ní arígbóngbó paná orí. òòṣà ńlá tó jù méjì lọ ní mí kọ́kọ́rọ́ tí ń bẹ yín ajá jẹ́ ẹ̀bọ̀ra tí ń gbénú omi tútù yóò yàn ṣàràṣàrà. táwọn àìwò ó tẹ́kẹ̀ sí ọkùn gbé. dànídàní ìbánilẹ́gbàlagbà kékeré ní tí ìbáni lọ. àná ń ká ṣe ẹni tá a ránṣẹ́ ni ebi wọn ní tó bá tiẹ̀ rán ní iṣẹ́ ẹrú èyàn á máa fi tọmọ jẹ ẹ̀yin kọ́ ẹ mọṣẹ́ jẹ́ àìmọṣẹ́ kọ́ ọmọ rogun ojú ó torí bomi gbóná ẹ rí ràn. olórí ibú dédé àwọn ẹni àìjírí ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrútòrú orí yọ yín lónìí ohun tí ìjẹ́kádìyẹ tọ̀hún bá fi wọ̀nyí kémi wá padà lọ sójú ogun ẹ lè wí fọ́ba kóun fúnra ara rẹ̀ kó gbẹ́wò ogun wọ̀ kó lọ́ọ́ jagun ọ̀hún ìyẹn olórí ibú jàtijàti. táwọn àìwò ó tẹ́kẹ̀ sí ọkùn gbé. kábíyèsí o. ìyálóde. kábíyèsí. àwọn olóyè yòókù dà. ilé fi taratara sọ ń pa àwọn tó kù ṣùgbọ́n gbà mú dọ́dọ̀ tún ìbá wọn lé. bó o wá níbi tí mo rán yín lánàá. àná dáa balógun bínú ọkọjá àfẹnusọ wọn lé wa ẹsẹ̀ wa balẹ̀. ṣé pé balógun lè lé yín bí ẹran. kọmọjẹsẹ̀ wa balẹ̀. ẹ fi balógun lẹ̀ kọ́kọ́rọ́ tó dì í mú ọwọ́ èmi kìíní lọ́wọ́. sórí gbà tá a jọ ṣèwé èmi àti balógun àjọdáwo toró wà àwọn ìwà kan tétí méjì ò gbọ́dọ̀ gbọ́ tó jẹ́ pé tétí ọ̀hún bá gbọ́ ó lè mọ̀ lè jẹ́ balógun ló wà. ìgbà tá a bá ìrọ̀rùn balógun ó mọ kọrin yóò mọ lùlù yóò mọ kọrin ogun láti lọ kojú àwọn ẹ̀rín wọ̀rọ̀kọ̀. èmi ó pàrokò rántí ránṣẹ́ sí i àrokò rántí láfi ránṣẹ́ sí i kó lè rántí ọjọ́ kìíní àná tèmi àti ẹ̀ tá a jọ dáwọ́. ẹ bá wí bẹ́ẹ̀ kábíyèsí balógun ọmọjẹ ni tí ò rí ojú ogun. ìwọ máa lọ. láti gun ṣe ìrọ̀wọ́ mi ni. kábíyèsí o. bàbá mi fẹ́ rí. bàbá mi fẹ́ rí. kárọ̀. táwọn àìwò ó gbẹ́jà sí ọkùnkùn yìí.
àbọ̀ orí nǹkan ẹ wà àwọn tí balógun gbọ́kànlé àwọn amókun mẹ́kan ẹ̀dá wọ́n lójú ni wọn ò fi ríran ebi àwọn àgbà ní ojú inú báyìí òun làgbà ń lò ní àti tinú àti tòde gbogbo ẹ̀ kò séyìí tó wúlò fún wọn alágbára náà sì làwọn wọ̀nyí o. wọn ò lè rí nǹkan kan àwọn wọ̀nyí fúyẹ́ bí ẹ̀gbọ́n òwú kìí sì ṣẹjọ́ wọn ò mẹ́ńbẹ́jú ẹ̀ tí ń fún wọn lóúnjẹ ni. àbí ẹbí balógun bàbá wọn la wá wá ẹ já wọlé ká lọ bá balógun ká fún un ní ìkìlọ̀ lẹ́ẹ̀kejì kó bàa lè mọ̀ pé àwọn ẹ̀rín wọ̀rọ̀kọ̀ wọn ò ṣeé dojú ìjà kọ. ó yá ẹ gbéra pa ẹ já lọ. Ògúnkẹ́mi ọmọ mi ó rí lórí adé eléyìí tó o béèrè adé arógunmọ́sà làwọn bàbá mi ń pè bẹ́ẹ̀ ni ó rí pé ó rí lórí mi rí bàbá tó bí bàbá ńlá bàbá mi ìran karùn-ún òun ní jẹ́ arógunmọ́sà ó gbé ilé ọmọ rẹ̀ lọ́wọ́ ọmọ rẹ̀ wá gbé ilé èyí tóun tún bí kó tó kan bàbá mi àmọ́ ńgbà tí òye dórí bàbá mi wọ́n ní èèwọ̀ bàbá mi ò gbọdọ̀ dé wọ́n ní àfi tó bá bí ọmọ ọkùnrin tóun náà bá jólógun bí tèmi ní kó gbé fún ìdí tí bàbá mi ṣe gbé lé mi lọ́wọ́ nù àmọ́ nígbà tí wọ́n ròyìn rẹ̀ ẹ̀rù Olódùmarè bà mí adé yìí nígbà ogun bá fẹjú tí ogun bá kẹná tó kẹjú tó di pé iwájú ò ṣe lọ ẹ̀yìn ò ṣe padà bí èèyàn bá fẹ́ jẹ odindi ìlú wọn èèyàn máa ń dé adé ìlọsógun nítorí bó o bá ti dé adé ìlọsógun ìlú tẹ́ ẹ bá dé wọ̀ koríko odò nígbèrí mọ́. àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin gbogbo wọn ni yóò kú kò síbi tí kò sí ogun tá a dé adé ìdé tí wọ́n ṣẹ́gun wa ọkùnrin nìkan ló wá lè dé irú ìwọ tó ojóbìnrin yìí ò ní lè dé àmọ́ káyé pé mo ná ọmọ ọkùnrin òun ni ó tún lè dé irú rẹ̀. nígbà tí ẹ ti wá lọ́mọ ọkùnrin ní tí mo wá jóbìnrin. rárá o èèwọ̀ ni ìwọ ò gbọ́dọ̀ dé. kódà kò burú ẹja fìkàládé rẹ ìdà tó wá wà níbi nǹkan. mo mọ̀ pé o ó béèrè débi ìdà o ò rí dà yìí à ń làákàlù pápá wàrà àtúkámọ̀ṣe ètò kòròfò tí ń dagí ńláwó ẹ̀bọ̀ra tí ń gbénu omi tútù yóò yàn ṣàràṣàrà lórúkọ idà yìí. èmi ni ìran ẹlẹ́ǹkẹwàá tí wọ́n mú idà yìí lé lọ́wọ́ àmọ́ bó ti wà yìí o rí pé wọn ò fọwọ́ kan rí. èmi náà wò bẹ́ẹ̀. idà yìí fúnra rẹ̀ ìyàtọ̀ iṣẹ́ tiyẹ̀ àti tadé ni pé gbogbo ọmọ tó bá ti jẹ́ ẹ̀jẹ̀ wa ló lè lò àmọ́ idà ni ó padà bíra rẹ̀ òun ni ó pè ọ́ pé ó yẹ ẹ wá mú mi ẹ wá lọ lò mí lóde ogun. bàbá mi bàbá bìrì léèrè ẹ láti jó ẹ ti bí mi báyìí ni mo ti gbọ́jú pé idà yìí ibi tó wà rí tí kò tí ì tó kó pè ní kékeré wá mú. kè é pè mí ni nígbà ó bá pè mí tí n bá mú ń ṣẹ́gun lọ́dún. ẹ jẹ́ mi wá mú. akáyì kò tí ì pè ọ̀hún. tí ń pè mí díẹ̀ díẹ̀. àìwò ó gbẹ́jẹ̀ sí ó kú pi. ní báyìí bàbá ti ní kábíyèsí ti ṣígun fún wa o kí gbogbo yín kẹ́ lọ mọ́ gbáradì ogun ti yá ṣùgbọ́n àti dìde wá owó ìlẹ́dùn àlò wà o. ìṣubú ọmọ ẹ̀dá ọ̀rọ̀ ìbọn ló wà o gbà wá lákàáyé gbà wá lákàáyé. má ṣe jẹ́ ká wá ṣùkú lákàáyé ṣògbọ́n. táwọn ó gbẹ́jẹ̀ sí ó kú pi. ẹ mọ̀ pé koro bítíkò kẹ́bọ̀ wẹ̀pẹ́ fún wa ò láàjì. koro bítíkò. ẹni bú wa Ifá ló bú. koro bítíkò. kẹ́bọ̀ wẹ̀pẹ́ fún wa ò láàjì. koro bítíkò. ẹni lù wa Ifá ló lù o. koro bítíkò. kẹ́bọ̀ wẹ̀pẹ́ fún wa ò láàjì. ẹ̀rín wọ̀rọ̀kọ̀ Àṣàbí àsìkò tó
fún balógun ìlú Ayétòrò ẹ lọ rèé dojú ìjà kọ ẹgbẹ̀mí rẹ̀ kí náà dilẹ̀ lẹ́yìn àsunṣùjọ rẹ̀ ó yá. ọ̀nà ìgbàlẹ̀ òyà kò gìrì wọ̀fẹ́lẹ́ gírí ojúkòrò kì í pojúkòrò jẹ sọ̀kalẹ̀ mo wí báwọn ẹ̀yin ẹ̀ṣọ́ kí lẹ rí. àrí kankan. balógun wo kẹ́kọ̀ọ́ wọlé ò ní ló ráyè mọ́ èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. ẹ náà rí nǹkan kan ẹ rí ìran wò báyìí ọ̀pọ̀ ẹja ní rẹ́yìn ẹja ìgbànú ní rẹ́yìn ẹbíyamọ ilẹ̀kùn ní rẹ́yìn ẹni ó tì. wọ́n ti sá lọ àná ń ká sí ọmọ àlè ó dáa. Àṣàbí ìyá mi. èmi ló dé. ọ̀hún ò dá rárá. ọ̀hún ò dá. bẹ́ẹ̀ ni ìyá mi. Balógun ó fi hàn pé ìjà rẹ̀ yìí ṣèjà idà bẹ́ẹ̀ kọ́ kò burú. ọ̀pàpà párádà ọ̀pàpà párádà. ẹ káre ó yá ní wàrà ṣíṣà ẹ padà lọ rí bá Balógun kẹ́ ẹ gbẹ̀mí rẹ̀ ó yá. Kòròbí tí kò kẹ́bọ̀ wọ̀pẹ́ fún wa ò láàjì. Kòròbí tí kò. ẹni bú wa ó bú. Kòròbí tí kò. kẹ́bọ̀ wọ̀pẹ́ fún wa ò láàjì. Kòròbí tí kò. ẹni lù wá ifá ló lù ó. Kòròbí tí kò. fọwọ́pẹ́ fún wa ò láàjì. Kòròbí tí kò. Kòròbí tí kò. Kòròbí tí kò kẹ́bọ̀ wọ̀pẹ́ fún wa ò láàjì. Kòròbí tí kò. ẹni bú wa ifá ló bú. Kòròbí tí kò. fọwọ́pẹ́ fún wa ò láàjì. ó tó ọmọ àlè tó ti dé ẹ fi wọn lẹ̀ ẹ tún padà wá a jẹ́ pé ìràwọ̀ kì í dájọ́ ilẹ̀ kó sùnà òní lọ́jọ́ kú yín ọjọ́ kú ẹni ò pé báyìí ẹ̀yin dà. olúwa mi o. a kú rìn àsìkò ìfọmọnìyàn ṣe ẹ̀yin ẹ̀rín wọ̀rọ̀kọ̀ ó ya ìwà lọ sùn tó bá tún di òórọ̀ ọ̀la a ó tún rìnrìn àjò. Awo n tó ń sọ òye mi. Kábíyèsí kò sábùjá lọ́rùn ọ̀pẹ ibi a bá ti gungi láti sọ àfi kẹ́ ẹ bẹ àwọn tẹ́ ẹ ṣẹ̀ o kẹ́ ẹ wá foríjì lọ́dọ̀ wọn nígbà náà lè kú òtò ké bí èkúté yẹ òkè bí ẹyẹ tọmọ èèyàn ó fọhùn bí ọmọ èèyàn. Àwo èmi kọ́ mo pa Balógun Balógun ń ṣiṣẹ́ ìlú lọ́wọ́ lọ́lọ́jọ́ ká mọ́ bẹ́ẹ̀ tọmọ rẹ̀ tó wá fẹ́ gbẹ̀san bàbá rẹ̀ tí ń dà lóru kò yẹ kó náà mọ̀ dà lóru táwọn ẹ̀rín wọ̀rọ̀kọ̀ táwọn náà ń kógun jà wá kò yẹ ká tiwọn náà mọ̀ rí bẹ́ẹ̀ ṣé èèyàn mélòó wà mo fẹ́ bẹ́ẹ̀.
ìlú ń dàrú lọ bí wọ́n ṣe ń rùkú wọlé ni wọ́n ń rùkú jáde. Ó ti sú mi ọmọ fèmí mo bá ránṣẹ́ sí ọ. Àtẹ̀rìnwọ̀rọ̀kọ̀ àti tọmọ Balógun méjèèjì ọ̀jẹ́ lásán nǹkan kan ló bọ́nú omi lẹ́ẹ̀kan kábíyèsí. Bàbá iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ò ṣe fi ránmọ ẹni o kẹ́ ẹ gbéra ńlẹ̀ kẹ́ ẹ dìde mọ́. Ẹ rí i wípé èmi èdá sọ̀rọ̀ ìlú àfi tẹ́ ẹ bá tó pè mí sí. Èyí tẹ́ ẹ pè mí sí yìí ohun tó wà ńbẹ̀ ni mo ti sọ. Ẹ̀wọ́ náà kẹ́ ẹ tọrọ àforíjì o. Alára ọ̀la ń ṣe o. Ajérò ó dùn tí ìyẹn o. Ọwọ́ ọ̀gbọ́n àga ọ̀tá èdè. Ṣé pé ogún ọdún a máa jó ní láéláé? Ẹ̀yin alálẹ̀, ẹ̀yin orí ládéládé, ẹ̀yin orí lóyèlóyè, ẹ dákun o. Àdìdí pálí ní ìṣàwọ̀ wọn lóde ìṣàlú ayé òkè gìrìwò àwọ̀ wọn lóde ọ̀run agúnyànrà lọ́bẹ̀ àwọ̀ wọn lóko òrìrò òní yóò ròyìn lójú torí ojú kì í ro babaláwo kó tó fi ewúrẹ́ bọfá òrìrò òní yóò ròyìn lójú o gbogbo ẹ̀yin ìlú ayé tòrò pátá kí ṣìṣe ó bá yín kí ẹ máa ṣera yín torí òrìrò òní yóò ròyìn lójú ẹ máa fọwọ́ ara yín ṣera yín torí pé òrìrò òní yóò ròyìn lójú ẹ máa ṣera yín òrìrò òní yóò ròyìn lójú o. Ẹ ti tọ́ ká nírú mọ́lẹ̀ ẹ ti tẹ ṣoṣo nírú mọ́lẹ̀ ẹ ti forí jálé àgbọn ẹ ti rúgi oyin. Táwọn ariwo ó bẹ̀rẹ̀ sí ọkùn pírí. Ìbà sáká àwọn òdi ọyẹ́ gìrìmúlẹ̀ àwọn òde ìjẹsà ìbọ̀nà ìbálẹ̀ oníṣọ́ àgùrè ìbà alájà tí èlé àwọn òdi ọ̀run ìbà gírígírí wo ìgbà ọ̀rọ̀ gbẹ̀rù tó tọ́kọ́ pọ̀ gí ọ̀rọ̀ mílíọ̀nù wáyé àdáṣe báyìí ní ìhun mọ́ ìbà ò gbọ́dọ̀ ọ̀hún mọ́ ènìyàn ẹ̀yin ìlú ayé tòrò ìpa yín bá já tí kú tó gbọ́rọ́. ìfì yín làkàlàkà bí igi àdárọ̀. Èmi. Táwọn ọgbẹ́jẹ̀ sí ọkùnrin. Ògún lọ́kà ayé o ọ̀lọ́mí lẹ́fẹ̀jẹ̀wẹ̀ ò lásán lẹ́fi màkímọ̀ bọ́ra. Ògún o mo fẹ́ kó o ṣe wọ́n bọ́sẹ̀ ṣe sojú. Ṣàngó baálé ẹlẹ́mì ara ẹ̀kúnjẹyẹ gbẹ̀ngẹ̀lẹ̀kúnjẹ bí ewu ẹlẹ́mọ̀ kejì lọ́ọ̀gùn ẹ̀kọ́ mẹ́ra bá ẹbí ti fọwọ́ sẹ́yìn sọ̀rọ̀ pẹpẹ bí ẹ̀sà àṣàdẹ bí olóńgbò kò jọ̀sà lójú ẹ̀wọ̀ èké ayélujára bí owó bàbá mi jẹ́rùmọ̀lẹ̀ lójú mi náà ń bọ́lẹ̀ wa. Ṣàngó Ṣàngó mo fi ọba ń dáná yá wọn. Èṣù ní oríta mo fẹ́ kó o ṣe wọ́n sàbálà ṣèbọ̀lọ́ ó yá ẹgbẹ́rẹ́ jìgì ọdún ti yá. Káwọn ariwo ó gbẹ́jẹ̀ sí òkùnkùn.
Bákẹ́wì mo fi ọsẹ lé o mo fi ọsẹ lé o mo fi ọsẹ lé o ó yá. táwọn àìwò ọgbẹ́ jẹ̀sí ogun kiri. ogun ti yá. tó bá hàn wọ́n kẹ́mẹ́. ojú apá pápá jẹun etí ẹ̀ tó bá tún wú kọ́ sílẹ̀. Tọ́ba ṣe mọ́nàmọ́ná kó fọ́n kókó sẹ̀. ayé rẹ̀ ti ẹ̀ bàjẹ́. Kiri kiri. Wọ́n wà ní igbó, wọ́n gbọ́n wọn lórí ibùkún kiri. Wọ́n fẹ́ fọ àmọ́ ọwọ́ ó fà wọ́n. Jíde ókè. Bí kò sí ọ̀dọ̀. Jíde kókó gbójú. Tó bá ń rìnrìn pé ọ̀rọ̀ náà mú. Ó wà ní gbogbo àwọn orí gbogbo. Ẹ máa sọ. Ọ̀yá bàbá. Ẹ mú àríyá bí ẹ fi àjẹwé tó bá rìn. Nílẹ̀ wọ́n sàn ní lérí pẹ̀lú ọ. Kábíyèsí aláṣẹ ìdíje. Olórí orí adé ó bí ọ. Ó mọ̀ lẹ́kùn kékeré tí mo fẹ́ fún nínú ẹ̀. Aya mi ṣáwó tí ìlú bá tiẹ̀ fẹ́ mọ́ bà mí inú jẹ́ mo mọ̀ pé màá rí dùn. Kábíyèsí onílò. Agbèrò àgbèrò ní ikú gbọ́wọ́ agbetí làgége léra ọ̀rọ̀ tó kéde wá bálẹ̀ sọ ní rẹ̀ gbọ́ kó má bàjẹ́ o yẹ́lẹ̀ ó bàjẹ́ o olórí Àṣàkẹ́ o ó yá fìdí kalẹ̀ sí jókòó àyànká ẹ̀ ẹ̀yẹ́ rí ọ̀rọ̀ kọ̀ àyà mi lẹ́fẹ́ fi mú mi torí yín burú ẹ sọ̀rọ̀ dànù ẹ̀yin kan jàtijàti èmi ọba Adékúnlé lẹ́wà
olórí wọ́n sì yọnu ó ti yé mi. káwọ̀ àìwọ̀ ọkùnkùn ẹ báyìí ẹ balẹ̀ kàdá fún ilé. èyí tó bá ṣe pé kí ni oyin fọ́ lórí ni. wọ́n bá ṣe yín ọ̀nà mọ̀nà ń wọnú yín lọ ni. ẹ̀yin ẹ tí mẹ́ni ẹ kù. ẹgbẹ́. tí n bá tún gbọ́ pínpín ẹ dẹran lẹ̀. olúwa mi wí kẹ́ńgbọ́ abẹ́tí yìí di kẹ́kẹ́jẹ́ pọ̀. ẹ ti kó wọn kẹ́ lọ rè pa ń dànù. olúwa mi o ẹ̀bá mọ̀jẹ̀ àsán ládàá ẹ̀jẹ̀ àsán lọ́kọ́ sẹ́ẹ̀rí akínní burúkú tí mo wé ojú wọn gún régé ẹ̀jẹ̀ àmì ẹ̀láta. táwọn àìwọ̀ ọkùnrin ìyóò náà dáa ìyóò náà dáa ẹ mú ọkàn ṣe wọ́n sì bá lásì. ọ̀yà ẹgbẹ́ lọ sọ ní kíni ìrè aburú ni. táwọn àìwọ̀ ọkùnrin àyàbọ̀ kú ọ́ ó lọ sí kú ọlọ́rọ́ kú ó kàtìkàtì. táwọn àìwọ̀ ọkùnrin àyàbọ̀ kú ọ́ ó lọ sí kú ọlọ́rọ̀ kú ó kàtìkàtì. olúwa rẹ ta ló fẹ́ kú tó fẹ́ kú nù yé. irọ́ ẹ dákẹ́ òun náà ṣèṣì ọkùnrin ènìyàn ó ṣèṣì ẹ lọ gbókùú wèrè sọnù. ọ̀rẹ́ mi yasa kiri rẹ ọyọ àdìsọ orí gan bí ẹsẹ ní gọlọ tọkọlọ abakini. ìyá mi ẹ ń tanná ogun ẹ sígun fún àná. bẹ́ẹ̀ ni ọkọ mi ogun yá lónìí ní pátápátá ló tán fún ọ nílùú ayétòrò ọ wàá kó àwọn ọmọ ogun rẹ ẹ kọjá sílùú ayétòrò ní ẹ lọ rè jà án lógun ajá ilé wọn pípa ewúrẹ́ ilé wọn pípa ọkùnrin obìnrin ọba ìjòyè ìlú gbogbo wọn ẹ rí pé ẹ sọ wọn di tútútú kẹ ẹ jẹ́ kí ìlú wọn ó tú pátápátá. àgbọ́yé. ọkọ mi lílọlẹ̀ ń lọ yìí ẹ lọ re àṣẹ ẹ bọ̀ re àṣẹ ìkọ́ ìkọ́bálá àṣẹ bẹ́ẹ̀ ni kọ́ ìkọ́jò àṣẹ wà gbogbo ọmọ tákàrà bá kó wọnú epo ní kó jáde àṣẹ àtiwọ́ àtàwọn ọmọ ogun rẹ ẹ lọ ẹ bọ̀ láyọ̀ wá bá mi bẹ́ẹ̀ ni ara ò ní níyín ẹ ní faragbọ́ta nǹkan ò ní yín ṣe ọ̀yá gbéra ọkọ mi ọ̀yá gbéra sọ. ìyá mi o. káre wọn máa kí n gbọ́dọ̀ sójú. ẹ kú odò. ẹ ǹlẹ́ o ẹ ǹlẹ́ o. Àtọ́kẹ́ sẹ́rí rẹ̀ ò burú. ẹ wá gbà mí sẹ́mi ni ò bá wípé sẹ́rí mi ò burú mójú inú rẹ̀ ò bá tiẹ̀ sọnà fún ọ sọ́dọ̀ rí pé mo dúró ní àná. ó mọ̀ gbọ́ ó mọ̀ pé mo jù ọ́ lọ ní. fẹ̀kàn tẹ́lẹ̀ náà mo ti mọ̀ pé inú rẹ̀ bu òun ò ní. ṣé èmi ló ń bá wí bẹ́ẹ̀ ni pé àwa ní sàwáwù kù. ní sùúrù náà tó o fẹ́ sí èrè ni àbò fẹ́ sí wí. sọ́ọ̀sì
sí èrè náà mo fẹ́ fún ẹ. Sọ́ọ̀sì èrè ni àbúrò fẹ́ fún mi. Sọ́ọ̀sì èrè. Ẹ bá jẹ́ mi lákẹ́ alẹ́. Dákẹ́ ẹnu rẹ. Ẹ dákẹ́ dákẹ́. Kálọ̀ bó. Kó tó kálọ̀, oníkẹ́lẹ́ yìí dìde ó lọ, ó tún lẹ́gẹ́rẹ́ yìí náà kálọ̀, jẹ̀gúrú jẹra. Ọ̀gbọ́n tiẹ̀ tiẹ̀ ó bàjẹ́. Àṣẹ tá a bá má wọn wèrè lẹ́rú sọ ọmú wa náà lẹ́rú ni yí òun. Ọmú yìí olókè àyà lọ ọlọ́rẹ̀ kú mọ́lẹ̀. Ọtún padà dé ọtún wọlé ọtún fẹ́ mú lọ tiẹ̀ fẹ́ bàjẹ́. Ṣé ẹ rí eléyìí kó yẹ kẹ́ ẹ mọ̀ dà ń láàmú? Kí kálukú ṣe tẹ̀ ní ẹ̀jẹ̀ wá ń dè mí láàmú. Ẹ ṣe tí kì í ṣe tì. Ẹ wo ẹ jẹ́ àṣẹ sínú lásìkò tá a dé yìí o. Ọ̀rọ̀ yìí àfi ṣe kàkà kéku mọ́ jẹ̀sẹ̀ sẹ́ni àfi ṣàwádànù. Ìgbà dé yìí. Níbo? Múlò sọ́lẹ̀. Múlò sọ́lẹ̀. Ó ní mú lọ. Àjọ ká owó ẹ̀ lọ́wọ́. Zọ. Wọ́n kú ọmọ ẹ̀. Zọ. Ẹ̀yin ìlú mòye. Ṣé bẹ́ẹ̀ ṣe máa wò ní tọ́mọ balógun ó fi túlù mọ́ ọ lórí? Àkúkú òjòyè ó sàn jẹ́nu mi ò káàlù lọ. Kí la fẹ́ ṣe lórí ọmọ balógun tí ń dà lóru? Kábíyèsí. Bẹ́ẹ̀ ni ẹ̀rí inú fu àyàfu ó ní gbogbo wa fi ń rìn lù ú. Olóko ò lè roko olódò ò lè rodò. Àfi ká yà wá nǹkan ṣe sí lóòótọ́. Kẹ́ ẹ pẹ́ fún wa bàbá àwa la fà á. Bẹ́ẹ̀ ni àwa la fà á. Ẹyin ṣe bá wọ́ wa la fi gbé kòkòrò gbódù kó tó dẹ̀ bọ̀ra máa lọ tí wà ń gbẹ̀bọ̀ lọ́wọ́ wa ń dojúmọ́. Ṣebí torí pé balógun sóore ńláńlá fún wa nínú ìlú la fi fọmọ rẹ̀ lẹ̀. Ẹni ó yí á ti gé ìka ọwọ́ rẹ̀ láti yejọ́ yìí. Kí la wá fa ń bẹ? Àti jí ọpẹ́. Ẹ dákun ìbá la gbé kòkòrò dédé mọ́lẹ̀. Bàbá sí bàbá sí pèrè kó sí pèrè. Ká fọ ọbẹ̀. Ẹ wo bí tọ́lọ̀ dé dúró yìí. Bàbá pàdíyàn jí kí o kábíyèsí ó tó so bí ewu. Kábíyèsí o. Tá a bá pàdíyàn jí kí o ní mọ̀ pé ohun tóun ṣe kọ̀dá o. Ẹ wo bí tọ́lọ̀ dé dúró yìí àá pé pọ́n ẹnì kì í pé kọ. Ẹ jẹ́ àkú ti gbogbo káwọn ti dídì gbogbo tí irú kan tán. Ẹgbẹ́ ń bí gbó. Mo ké ìbá olúwa mi o. Ẹ wò mí wò o. Àmọ̀ràn tèmi fẹ́ yàtọ̀ sí tiwọn o. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi dà mí wọ́n dọ̀rẹ́ mi ọ̀dàlẹ̀ ń di méjì bọ̀ nù. Kí wá ní ìtumọ̀ yẹn nísìnyí? Ntẹ́mi fẹ́ sọ ni pé bóyá kórí adé kẹ́ ẹ tọ́ lọ kẹ́ lọ rèé béèrè lọ́wọ́ rẹ̀ tó bá fẹ́ gangan ní pàtó. Lóye lẹ́nu yín ẹ mú ọtí àgàdà gidi rè. Lémi. Nǹkan wá sí yín kí bàbá ó dìde kọ́ lọ bá ọmọ balógun nù lé wípé kí n lọ fẹ́ wọ́n lọ bẹ́ẹ̀ nù o odidi orí adé ọkọ ọdún yé yé. Ìmú màá ní ká o. Àwọn ní abánigbé má mọ̀ wọ ẹni ọ̀tá ẹni ni ọ̀tá ni ó. Orí mi ò pé nù mo bá wí bẹ́ẹ̀. Onítọ̀ sọ pé kábíyèsí ó sì gbéra ṣé kó wá lọ́ọ́ dọ̀bálẹ̀ ni àbí kó fa adé kó fi ránṣẹ́ àbí ká pàrọ̀ kò ránṣẹ́ ká máa lọ́ọ́ bẹ èèyàn lásán. Ṣé torí rẹ̀ ló ṣe ìrànjú wọn mi? Tó ìrànjú wọn. Ṣé kò tó torí ni ẹ̀? Ó tó ìrànjú wọn. Sọfẹ́ náà. Ṣé kò tó torí ni? Sọfẹ́ náà rẹ̀ ni. Ṣé kò tó torí ni? Kí ni? Ìkọ̀kọ̀ náà ni gbogbo yín irú rẹ̀ nìbọn òrùn. Káyọ̀sí. Ìkọ̀kọ̀ náà gbogbo yín sọ́nà mi ni. Sọ́nà mi ni. Sọ́nà mi ni. Sọ́nà mi ni. Tani wèrè. Sẹ́mi tún ni wèrè. Sẹ́mi ni wèrè. Kábíyèsí o. Sẹ́mi kábíyèsí o. Sẹ́mi kábíyèsí mi lọ. Sẹ́mi kábíyèsí mi lọ. Sẹ́mi kábíyèsí mi lọ. Ọ̀yà bá ti bàbá ò lè tó yẹ. Bọ́lá yẹ jẹ bọ́lẹ̀ kẹ́lẹ́ ló ní ọjọ́ yẹ. Ojú ni ó.
mi ni. Bẹ́ẹ̀ ni. Wọ́n bá ọjà lójú ayé. Èmi ọmọ òkè kiri wo kiri tí ojú bá lọ́dún jẹ́ kí ọmọ kẹ́gun náà kí n bá bá. Èmi gangan ni náà kò ní òrùlé àgọ́lẹ̀. Ìwọ lọ. Wèrè ti di. Ìwọ lọ bí méjì láti. Wèrè ti di. Bó bá kọsẹ̀. Ẹ bọ́ta. Bàbá ni ẹ bọ́ta. Bọ́ta sẹ́lẹ̀ tiẹ̀ dé àyìn. Ilé rẹ̀ dé àyìn. Wọ́n mi wọ̀ bó bá kọsẹ̀ mi ni. Táwọ̀. Àìwò. Ó gbẹ́jà sí. Ó kú pin. Táwọ̀. Àìwò. Ó gbẹ́jà sí. Ó kú pin. Ojú ògbó. Ẹ̀yìn ògbó. Ojú ògbó. Ẹ̀yìn ògbó. Ojú ògbó yẹrẹ yẹrẹ. Ẹ̀yìn ògbó yẹrẹ yẹrẹ. Ojú ògbó yẹrẹ yẹrẹ. Ẹ̀yìn ògbó yẹrẹ yẹrẹ. Ojú ògbó láì jà o. Ẹ̀yìn ògbó láì jà o. Ojú ògbó láì jà o. Ẹ̀yìn ògbó láì jà o. Ojú ògbó. Ẹ̀yìn ògbó. Ojú ògbó. Ẹ̀yìn ògbó. Ojú ògbó yẹrẹ yẹrẹ. Ẹ̀yìn ògbó yẹrẹ yẹrẹ. Ojú ògbó yẹrẹ yẹrẹ. Ẹ̀yìn ògbó yẹrẹ. Táwọ̀ ó gbẹ́jà sí. Ó kú pin. Àìmọṣẹ́ kọ́ ọmọrògùn ní nítorí bonígbóná. Ó lọ. Ojú àtúnra rí. Ògbé àkàlàmàgbò ni. Ẹgbẹ́ koro bítí ko kábọ̀ wọ pẹ́ fún wa kò láàyè. Koro bítí ko. Ẹni bú wa ìfọ́ ló bú. Koro bítí ko. Kábọ̀ wọ pẹ́ fún wa kò láàyè. Koro bítí ko. Ẹni lù wa ìfọ́ ló lù wo. Koro bítí ko. Kábọ̀ wọ pẹ́ fún wa kò láàyè. Koro bítí ko. Bóyá koro bítí ko. Koro bítí ko kábọ̀ wọ pẹ́ fún wa kò láàyè. Koro bítí ko. Ẹni bú wa. Tán kí ló tẹ̀lé? Kí ló dé? Òde ò dá. Òde ò dá. Bíjá jí lọ́dà. Ó ti balẹ̀. Ẹgbẹ́ yẹjú. Aṣáájú kọ wí ọ̀rọ̀ àdìọ̀rọ̀ gbalẹ̀. Àfòkì tó bá bà saragi aragi ní kú sí. Níbo? Níbo? Àwọn ta lọ bá ní. Ọkà àwọn ọ̀dọ́. Orí ọ̀dọ́ lóòótọ́. Ẹ wò ó, ẹ jẹ́ kí n wọlé lọ kí n pè yá wa jáde. Ìbà sáká àwọn òde ọyẹ́ gìrìmúlẹ̀ àwọn òde ìjẹ̀ṣà ìbọ̀nà ìbálẹ̀ oníṣọ́ àgùrè ìbà alájà tí èlé àwọn òde ọ̀run ìbà gírígírí wo. O ò nílò láti wá mi kiri. Mo wọlé tọ̀ lónìí, ikú wọlé tọ̀ wá. Náà fẹ́ jáde. Má wulẹ̀ wá ìyá yín lọ́nu ilé. Orí ìyá yín rè. Ẹ ti fọ́kọ̀. Ogun o! Orí ìyá mi o! Iye tí a yìí! Níwọ̀! Olùpọ̀bìrì ayé o! Olùpọ̀bìrì ayé o! Olùpọ̀bìrì ayé o! Àti àfilẹ̀ àgàlagà wọ̀jà lọ́kọ̀tọ̀ ńkọ́lọ́bì Ọbàtálá ọmọ làárọ̀ ìkàwésì olùpẹ̀lọ̀jà káyé àyàmù ẹ̀wọ̀lé àdìwọ̀lùwọ̀lù ẹ̀yin mẹ́ta mọ̀ pé lónìí. Ẹ panu burúkú ẹ mọ́, n ò bá tiẹ̀ wá. Ó yá, afẹ́fẹ́ gbé mi rìnrìn àjò. Ó lọ. Kódà. Mo lọ rí mú nǹkan wá rí kí n lu wèrè kí n sọ́dà nù. Ṣé jagunjagun ni wọ̀ yìí? Sákọni lójú ogun sì ni wọ̀ yìí? Lójú mẹ́rin. Sọ́rí ìyàwó rẹ̀ lẹ́yìn. Ìyàwó rẹ̀. Akọni ńlá lọ, ọmọ Balógun. Èmi máa ní ọ.
ní ti ń ṣe nu. Orí ṣe jọlá. Mo ń gbọ́. Ìyá mi ọlá tó rira. Ọmọ ọlọ́fà mọ́jọ. Ẹ sì dákun. Ẹ jèbúrẹ́ ẹjọ́gun omi nílùú Ayétòrò. Ẹ jẹ́ wọn sinmi. Níta fojú wọn rí náà tó gẹ́. Àṣàbí. Ó ìyá mi. Àṣàbí. Ìyá mi. Láti rẹ̀ lẹ̀kọ́ gbọ́ mi. Ọ̀rí. Bá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ náà ni ó mọ̀ fi lélẹ̀. Ìlú Ayétòrò àfi ká sọ de ewu. Ìyá mi. Bẹ́ẹ̀ bá ti ẹ̀rọ tiwọn, ẹ̀rọ tèmi tí mo jọ́ mọ yín. Àṣàbí. Wọ́n bínú sí ọ o. Mo rí pípọ́n ojú mi o. Bí mo bá bínú sí ọ, wọ́n yìí jú padà o. Mo ti wí fún ọ pé ọ̀nà àbáyọ kan ṣoṣo tí ń bẹ fún ọ nílùú Ayétòrò kò ju wípé kí ọba Adépọ́nlé kó la ẹnu rẹ̀ báyìí kó sì ṣàlàyé fún gbogbo aráyé gbogbo iṣẹ́ ibi tó ti ṣe. Bàbá sì ti ṣe yún un tán kó sígbáwò kó máa lọ. Kàdúwọ̀ ìrẹ́kọ̀jẹ́ mọ́. Èmi padà sábà wa. Aláwì, bàbá ti lọ. Orí ìyá wọn ti fọkàn. Èdùnú kí lè padà wá sí náà. Èmi ọ̀bẹ bá ká sọ mí ni o. Eléri ibú, aṣọ òfowó lọ ń káàkiri. Wọ́n tó tí ì jẹ kàrá rẹ̀. Ọdún mi. Àmọ̀ wá fẹ́ wá jìyà ní. Orí ìyá wa wá jí lẹ̀lẹ̀ rẹ̀. Kò sẹ́nu. Sápàlì gbogbo tó tó sọ. Kóògùn wà ní wẹ̀wẹ̀ jẹ́kẹ́lẹ̀. Ilẹ̀ mú tẹ̀tẹ̀ tó tọ̀ pọ̀ ọ̀pátá rẹ̀ kẹ́ báyìí ní pílẹ̀tọ̀ kàmẹ́rìndínlógún. Ní bá fún ọ̀rọ̀ mi la. Lọ́tí tí mo lè rẹ̀ yóò yá yé. Wọ́n lọ́rùn mi là ń gbọ̀n láàrin iwájú. Olùwájú àfọwọ́ títí ní pani. Ọlọ́run mi là ń gbọ̀n láàrin lẹ́yìn ọlẹ́yìn ìdí fọwọ́ tí ẹ ti ti bá yàn. Ọlọ́run mi là ọ̀tá ìrẹ́gbẹ̀dẹ̀ méjì ayé òkú ọ̀rọ̀. Olúbọ̀wá ṣe mí ní. Ẹ̀yin ìyá ẹ fà mí mọ́ra. Ẹ̀yin ìyá o ẹ fà mí mọ́ra. Bóbìnrin bá ròkà a sì fà má bẹ́. Ẹ̀yin ìyá ẹ dákun ẹ dábọ̀ ẹ gbà mí. Ọmọ inú ọgbà ní ní ẹ mọ́ tì mí sẹ́yìn ọgbà. Ṣé bí wọ́n ní yeye ọmọ ní ìgbọ́mọ ìrùkẹ̀rẹ̀ ní ìgbọ́mọ ọ̀run nílá ẹ dákun ẹ dábọ̀ ẹ fi yèdè nù. Olórí Adébímpé ọ̀láyè nínú ìpàdé wa ń bí àyàfi tí ọkọ rẹ bá ṣe tán láti tẹ̀lé ní tìlú ń wí bí bẹ́ẹ̀ kọ́ a lè gbà ọ́. Ẹ̀yin ìyá ẹ dábọ̀ yeye ọmọ báyìí ní ìgbọ́mọ ìrùkẹ̀rẹ̀ ní ìgbọ́mọ ọ̀run nílá àti pé kí gan-an lẹ fẹ́ kọ́kọ́ mi ó ṣe gan. Sọ́ọ̀rì ọ lọ fi ọkọ rẹ ọ sì bá sọ̀rọ̀ níbi títí ń gbọ́ wípé gbogbo ohun tí ìlú ń sọ ìkìlọ̀ tí ìlú ń fún pátá kó tẹ̀lé kó bá ti ṣetán láti tẹ̀lé àá gbà ọ́ sínú ọ̀dọ̀ wa ń bí àmọ́ bí ò bá ṣe tán a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀yin ẹlẹgbẹ́ mi. bẹ́ẹ̀ ni olórí. Àgbẹ̀rò kò bọ́dún dé o. Àgbẹ̀rò Àdìó ọlẹ́ àfàjọmọ̀ ni ọ́ o. Ibi tó ti ń sọ̀rọ̀ látàárọ̀ tí mo fi ọ́ sí náà ló sì wáyé. Jára mọ́ṣẹ́ jẹ. Bá lọ fífi jẹ. Adigun. Alábí ọ̀rẹ́ mi. Bó o ní? Ẹ sì wà lẹ́nu rẹ̀. Ọmọ dáa Àdìó lóhùn. Oníṣẹ̀mẹ́lẹ̀. Àdìó kú sẹ́ o. Járamọ́. Àwa náà a ti fẹ́ ṣe tán o. Èmi gan-an tí mo ṣẹ̀ṣẹ̀ dé gan mo ti parí tó ń bẹ ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ odò lọ́hùn. Mélòó wá lóko tí wọ́n lọ jù tó lọ jù? Ẹ kú sẹ́ o. Àwọn tó ṣe tán. Ṣé ó dúró dé wa? Ó dúró dé iná ni. Ẹ dúró.
ẹ̀gbọ́n sẹ́yìn ò lè rò pé níwọ̀n gba àgbà tí ọ̀rẹ́ yín ti dé ọ̀dọ̀ mi ẹ̀ ṣe kúkú jẹ́ mi máa lọ lé kí n lọ wá nǹkan fínú. kí wọ́n mọ lọlé dúró baálé ilé kú wọ́n ní ká má fà àgbàlé lóúnjẹ ṣé àgbàlé ló pa baálé ilé tó kú ni kémi ò mọ fara ṣiṣẹ́ ní oko kí wọ́n mọ lọlé kó lọ́mọ jẹun oúnjẹ lọ́mọ ti fún lọ́rùn bẹ́ẹ̀ mọ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó mú ṣẹ́ṣe fún mi. mú ẹsẹ̀ mọ̀ pa láìdé èèyàn níyìn ni. èmi Alábí ọ wá gbà mí ni ọ gbọ́ rárá àdá nígboro ẹnu ọmọ ìsinmi. Àdìó iye owó sẹ́gbọ̀n rẹ náà pọ̀ àmọ́ ọ̀rẹ́ mi ọmọ kékeré ní tòótọ́. ní kí ni. ẹ̀gbọ́n àbórí ẹ̀gbọ́n mi wà á burú ni àbí ọ̀fẹ́ dá fẹ́gbọ́n mi ni. Àdìó. èwo ni àtẹ̀yìn sọ kíkí lọ́ra yín lẹ́nu. má bínú. Alábí. Àdìó Àdìgún ọlọ́run bá yẹn yanjú mọ̀lẹ́bí yín o. Àdìó lẹ́nu rẹ sí mi nígbà tí bàbá wa ti kọlà ya bàbá wa fún ọ ni mo ti mọ̀ pé ọmọ burúkú lọ́ọ̀yà ọmọ burúkú ọmọ kọ́mọ gbọ́dọ̀ mọ́lẹ̀ kó ṣiṣẹ́ fún mi. ẹgbẹ́ létí. mo tún gbọ́ nìkan sí. ó sì wà ọ̀rẹ́ lu mi Àdìó. ẹ̀gbọ́n mi mo bá yín ṣeré ni ẹ̀gbọ́n mi ẹ dìde ẹ̀gbọ́n mi mo bá yín ṣeré ni ẹ dìde ẹ̀gbọ́n mi ẹ. olórí ẹ dákun ẹ gbà mí ẹ jẹ́ kí gbogbo ẹgbẹ́ gbà mí eyín ọkàn mi wọ́n mọ̀ ti kán yìí. ìyálòdì aṣọ tí ẹ lè wá sẹ́ẹ̀rin wa pé ká gbà ọ́ nígbà tá a sọ fún ọ lọ́jọ́ kìíní àná pé kó wá darapọ̀ mọ́ wa ibi ọlọ́ọ̀ lè darapọ̀ mọ́ wa ni ọlọ́ọ̀ lè darapọ̀ mọ́ àwọn àjọ ẹ̀fún ènìyàn wọn bì ọ ní àdó mẹ́ta àwa àyá àgbà tí kan bẹ́ẹ̀nu tí kan fọ́ tá à ń fìtẹ̀ ta dọ́mọlẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú ṣe bíbọ́ ọba darapọ̀ mọ́ wa ni ìwọ náà ò ní tọ́ ọmọ fi dá wọn lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú bọ́bá ní ọ̀pẹ bí ti ń rí wa bí ti ń rí náà nù nígbà tí kìnìún ń kọmọ tálákà ṣe bẹ́ẹ̀ ní kìnìún pọ̀lú mọ́ ni nísìnyí kìnìún wá ń pọmọ olówó yín ẹ wá ní kìnìún ò sí èrè àmọ́ àwo ò ní wo tiẹ̀ o tí gbogbo òlú là á wò á ṣàánú rẹ̀ torí pé ọba Adépọ́nlé gọ́gọ́ rẹ̀ ti ń ká obì kágòkó ó ti wá ká odi ẹ̀yìn báyìí àmọ́ à á ṣàánú rẹ̀ gẹ́gẹ́ bá a ṣe sọ fún ọ kò ń ṣe torí tiẹ̀ o bí kò ṣe torí gbogbo aráàlú gbàrókò. ṣé yóò wá jẹ́ kí gbogbo àwọn tó kan lẹ́yìn ọ̀kan káwọn náà kú ni. kí gbogbo àwọn tó kọ́ ẹ lẹ́yìn ọkọ kí wọ́n kú bẹ́ẹ̀ kọ́ o yín tó gbà yìí lolùsínà fún gbogbo òlu oorun tó bá wá sùn tó fi rọrí yín tó bá wá rí bẹ́ẹ̀ òun ni ó tọ́ ọ sọ́nà bá a ti ṣe rìn. yóò wá já sí pé èyí náà ni ó fa bí ìlú wa yóò ṣe tùbà tí ó tutù sẹ ìyálòdì náà.
lẹ fẹ́. ṣe é rí ó yẹ ká pọ̀ jù báyìí lọ àmọ́ ńgbà tá a gbọ́ wípé obìnrin kì í dẹ́ àyìn la ní obìnrin tó wà láàrin wa kó dúró sí òkè odò. ó wà lókè odò. ẹ̀yin kí wàá lẹ fẹ́ abẹ́fẹ́ kí n fẹ̀jẹ̀ yín wẹ̀ ní. Jẹ̀búrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ abiyamọ Jẹ̀búrẹ́ ẹ wo ẹ̀yin là wá rí wọn ní ká tọ̀ yín wá ni ẹ wo ẹ gbà. olóyè súnmọ́ wọn kó lóyè ní ọ́. látọ̀dọ̀ àwọn pọ̀nlé. àròkọ orí jìrè. yẹ kó bá ràn lọ́wọ́ ẹ wo àwọn náà wọn ni a wá bá yìí wọn tá a bá ti dọ́dọ̀ yìí ọ̀rọ̀ wa ń yẹn ẹ wo ìlú wa eku òkè bí eku mọ́. ẹyẹ òkè bí ẹyẹ. ọmọ ènìyàn gan fọn bí ọmọ ènìyàn. àkórí olé òbí wẹ́rẹ́. wọn tá a bá ti wá dé yàn yìí ọ̀rọ̀ wa ọ̀dọ̀ ẹ dẹ́kun ìlú wa dọwọ́ yìí ẹ dẹ́kun ìlú mi ń bàjẹ́ lọ. ẹ panu yín mọ́ ìlú wo ni ìlú yín ìlú yín àbí ìlú bàbá mi. ó lé làwa. bàbá mi Adékùnbí ọmọọba Adépàtẹ. oòrùn ni wọ́n fi lé ọlá tó rẹra kó láàrin ìlú. bẹ́ẹ̀ bá yín Adépọ́nlé ló lé mọ́gùnlẹ̀ fún ìyá mi. inú òkùnkùn la wà. àbájọ náà láti fògùn ẹ̀tẹ̀ wo làpálàpá awo náà àwọn ọmọ nǹkan kan. ẹ dẹ́kun ẹ fi nínú torí àyà lọ́sẹ̀ ló kó báyìí adélé àkókò ló ti méjì ẹ dẹ́kun ẹ ṣàánú kí lónìí àbáyọ bàbá wo ló ní àpò ẹ dẹ́kun ẹ ṣàánú wa káàtì bọ́nú àjàgàtà kú sáà sí. tó bá rí bẹ́ẹ̀ mo dáríjì. ẹ ṣeun. àmọ́ o ẹ padà lọ bọ́ba yín Adépọ́nlé pé mo fún ní ọjọ́ mẹ́ta ó fi orí àpèrè bàbá mi sílẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ ọ̀rọ̀ rẹ̀ ó dàbí ọ̀rọ̀ ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. ẹ̀yin olóyè bẹ́ẹ̀ bá wá kọ tí ọ̀gbọ́n yín késekése lẹ́tì rí kàsàkàsà ń bọ̀ wọ́n fi yín lákàlàkà jẹ́ yín tìrantìran. ìyàwó ẹ wo wọ́n ti ẹ̀rọ bòbó ń sẹ́. àjẹjù bẹ́ẹ̀ ṣe rẹ wá lọ. dáadáa àbí kan kú àsẹ́yìn ni ẹ̀yin ni ẹ̀yin làìdá tí ń gbénú ẹ̀dá tí wọ́n fi ń pèèyàn láláìdá àwa wa ń lọ fọkàn síbòmíì ibi wa ń dá lóko ń para lé àsẹ́yìn lẹ́ ń bẹ́ndì rẹ̀ ẹ wo ẹ jẹ́ sọ fún yín sàkátàpàrà alágbàlagbà ṣetán bọ́ bá ti yí láyé jù ọ́ dànù nù ẹ ṣe jí ọ̀dà èèyàn burúkú ayé òun ọ̀run nìyí ẹ tafa òkè báyìí ẹ̀yin wá yí dóborí bọ́ba ayé ọ̀bá rí yín ṣé tọ̀run ọmọ wò yín ẹ torí pé ìjọba ẹ sì pẹ̀gbọ́n yín kẹ́ ẹ lè bá a dépò àwọn alálẹ̀ wa bínú àwa ń fi oògùn orí fífọ́ àwa fi ń wọnú rùn. kábíyèsí olúwere má ṣe lé ẹ̀rọ níròkó so orin tá à ń kọ́ fáwọn orúmọlẹ̀ láì mọ̀ pé à ń fògùn ẹ̀tẹ̀ wo làpálàpá ni kábíyèsí àṣogun tó jà lọ́jọ́ sí tá à ń palẹ̀ mọ́ tá à ń ránṣẹ́ sí balógun tá à ń ránṣẹ́ sí gbogbo arúmọlẹ̀ kọ́ máa bọ̀ aṣọ ọmọ ẹ̀gbọ́n yín náà ni ńlọ́wà ẹ wo àti fẹ́ kan kó jẹ o a sì ti rìn torí ìlú ò ní wà báyìí káwá foríkorí káwá máa jẹ náà bàjẹ́ ẹ wò ẹ dálẹ̀ yìí ewúrẹ́ tó bá da fánà ẹ̀jẹ̀ rẹ̀ ni wọ́n fi kó o kábíyèsí ẹ wo ẹ gbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀ nígbà tá a wá lọ sọ́ńtọ̀ tá a wá lọ sọ́sìn wọ́n lẹ́yìn gangan ẹ̀lẹ́fra yín ṣe tutù wọ́n á fẹ́ kẹ́ ẹ ṣe bí ọkùnrin ó ti yẹ kó yé yín. wo mi wo dákun jẹ́ ń gbẹ́dùn lọ́wọ́ rẹ̀ kí n fi kéjì. kábíyèsí ọ̀bàyéjẹ́ ni yín ìka èèyàn ni yín bẹ́ẹ̀ sì ni wọ́n ní ohun tó yẹni ló yẹni ohun tó yẹ yín ni pé kẹ́ ẹ wọ̀ yẹ̀ wò kẹ́ ẹ ṣígbá wò kẹ́ ẹ ṣe bí ọmọkùnrin
bẹ́ẹ̀ ni o kábíyèsí ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o àfi kẹ́ ẹ ṣàánú àwọn abiyamọ ìlú yìí kẹ́ ẹ ṣe bọ́kùnrin ṣe ń ṣe o. ẹ gbọ́ ogún ewúrẹ́ kọ̀ràn o. bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ lọ́gbọ̀n àgùntàn ràn. bẹ́ẹ̀ ni. ẹ lè kó lékelèké àbí kẹ́kẹ́ yẹlé kẹ́ kó gbogbo ẹ̀ pọ̀ kẹ́ fi ṣètùtù. bẹ́ẹ̀ ni. bí kò ṣe wípé kí wọ́n fi ẹ̀mí ara wọn lọ́lẹ̀. bẹ́ẹ̀ ni. kábíyèsí kábíyèsí afẹ́fẹ́ ti fẹ́. kábíyèsí olúwere má ṣe lé olúwere má ṣe lé ẹ̀rọ ni rókò oṣù lórí táǹkọ̀ àmọ́ pé àti ẹ̀fọ́ ogun ẹ̀tẹ́lẹ̀ àwọn pàlàpàlàpà ni. ìlú kọ̀. kábíyèsí ọmọdé ìlú kọ̀yìn. obìnrin ìlú kọ̀. oyún ìlú kọ̀yìn. obìnrin ìlú náà kọ̀ wọ́n. ìgbárùmọ̀lẹ̀ kọ̀. obìnrin ìlú náà kọ̀ wọ́n. gbogbo ọkùnrin ìlú kọ̀. ẹ wo onílé kọ̀yìn àlejò kọ̀yìn. bẹ́ẹ̀ ni. iwájú ọpọ́n ọgbọ́ o ẹ̀yìn ọpọ́n ọfọ ọgbọ́ báyìí olùmọ̀lọ́tún ọlọ́kan ló sùn àárín ọpọ́n rè o ifá ẹ mọ́ fi pèrè ẹ mọ́ fòlò lò fún àbá bá fẹ́ràn báyìí lójú yóò rí náà o bàbá sinmi báyìí lẹ́sẹ̀ yóò rìn ire ìwọ fárí fún ààrẹ mọ́ ifá ní kí ọ kí n ṣe ọ pẹ̀lẹ́ o rí odùfá tó yọ sí ọ lójú pọ́n ọ̀bàrà méjì ifá lòun rí ire pò ó dòpò àwọn baba ńlá rẹ o ṣùgbọ́n kó o mọ́kànjú o má jẹ́ kí ẹ̀mí èèyàn ó ti ọwọ́ rẹ bọ́ nígbà tí ifá ní èyí wéṣewéṣe ní dífá èyí wéṣewéṣe ní dìbò ọ̀rẹ́ wọn ni òdágbàánú wọn àwọn ń dá wéṣewéṣe ṣíṣe nínú ẹgbẹ́ aláwo adífáfẹ́jì ọ̀bàrà tí ó tójú olódùmarè làwáyé ẹbọ wọn ni kó wá ṣe ó gbọ́ rú ẹbọ rú ó gbòǹ tí alẹ̀ ó tẹ̀ ìjẹ́kẹ̀ pẹ́kẹ́ jìnnà káwá báni látòléere ìfàsọpọ̀ dẹ̀pọ̀ àwọn abáńlá rẹ o ṣùgbọ́n wọ́n kàn jútu lé ọ̀ràn o wọ́n jẹ́mi èèyàn ti ọwọ́ rẹ bọ́ láti dé ipò ọba yìí ní tí ifá rí fún ọnu o gbọ́ ọba lọ́la ifá yìí ní kó o ṣe sùúrù o torí tí o bá fi agídí fà á láti dépò ọba ìgbẹ̀yìn rẹ̀ ò ní dá o. káwí fún ni ká gbọ́ ní ìsàwọ̀ wọn nílé alára ká sọ̀rọ̀ ká mú lò ló dífá fún wọn lálèdè ajérò. àwí ìgbọ́ àfọ̀gbà ní mú ní kíkà àbámọ̀ bọnu mo ṣetán ó dáa pọ́n. ẹ̀yin èèyàn èèyàn ò gbọ́dọ̀ mọ̀ pé fálékè èèyàn ò sì gbọ́dọ̀ mọ̀ wọ̀run yànyàn bí ẹni tí ò ní kú mọ́. ṣé pé pẹ̀lú gbogbo ìwà àbàjẹ́ tí mo wù ń padà filẹ̀ ṣaṣọ bora bí aṣọ ni. kò sí ìyọnu ká ní mo ti gbọ́ ohun tí Ifá sọ lọ́jọ́ kìíní àná ó ṣeé ṣe káyé ó yẹ mí. kò sí ìyọnu ń ṣe bí ọkùnrin kí ìlú lè tùbà kó lè tùṣẹ́.